ọdún Ifá bàbá wa Otun Ojugbona Awo Nilu Ileogbo tún dé o. Ifá orí mi rèé o, ọ̀pẹ̀lẹ̀pá tèmi yẹ̀ wò, àgbáyé ní kọ́ gbà mí o, Ifá mọ̀ gbà mí lágbà pa o. Bẹ́ẹ̀ ni Ifá wa ló paṣọ èṣídà lánìkà dúpẹ́ ọdún tuntun fún Ọ̀rúnmìlà àtòrí ẹni tí ò sunwọ̀n ṣe. La ṣe ń fi àsìkò yìí pe tọmọdé tàgbà gbogbo ìjọ àdìmúlà àgbáyé síbi ọdún Ifá bàbá wa Oloye Awoniyi Akofe Ajibade àti kékeré mojú ewé Otun Ojugbona Awo Nilu Ileogbo láti wá bá wọn dúpẹ́ ọdún tuntun. Ètò ọdún Ifá wa yóò bẹ̀rẹ̀ láti ibi Ifá bíbọ ní ọjọ́ 14 oṣù kejì nígbà tá ó máa gbà wọn àlejò lọ́lọ́kan òjọ̀kan ní ọjọ́ kejì tí í ṣe ọjọ́ 15 oṣù kejì ọdún tá a wà yìí. Níbẹ̀ ni gbajúgbajà olórin wa Olóyè Àkànjí Ẹ̀pẹ́táyọ̀ aṣojú kọ́rẹ́nsì ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n máa fi ìlú àtorin dá wa lárayá. Bẹ́ẹ̀ ni Akóredé Akínọ̀rọ̀ yóò máa fi èdè àtàṣà tukọ̀ ètò ọjọ́ náà. Ayẹyẹ ọdún Ifá yóò wáyé ní gbàgede ilé àràbà Awo ní agboolé Mọ́jíga nílùú Ileogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gbogbo èèyàn pátá la pè ẹ má ṣaláì wá gba ìwúrí ọdún tuntun o. Ifá yóò gbè wá àwọn igba arúmọlẹ̀ wọn yóò tún ti wá ṣe o. Olùkéde bàbá wo Awoniyi Akofe Ajibade Otun Ojugbona Awo Nilu Ileogbo. Àgbáyé ní kọ́ gbà mí o.